Ìlọrin má jà parí àmọ́ bẹ́ńtọ̀ ń ṣe tó bọ́bá ṣe tó yóò fi Ìlọrin lẹ́nu torí pé àìtẹ́ náà gbé sí lónìí ò bàbá gbogbo wa lè jẹ́. Akramakumul karim. àfáwọn àgbà wá wí tiẹ̀ káyì it's a ridiculous word. káwọn àgbàlagbà wá gbá táwọn lè sọ fún bàbá àgbà tàná pé wá wí tiẹ̀ àwọn tó ẹ̀ táwọn bá tilẹ̀ fún bàbá tàná pé wá wí tiẹ̀ àwọn òtún ẹ̀ fún bàbá tòlí náà lẹ́yìn ká bẹ̀bẹ̀ Allah ẹ dákun má sọ̀rọ̀ mọ́ má sọ̀rọ̀ mọ́. ètò kẹ̀mí rẹ̀ nù ìdájọ́ kọ́lọ́ kàn wá. Ìlọrin má jà á parí a sì máa dá yẹn lákà ó dìpẹ́ndì bóun tẹni ìyẹn ti tó. èyí tóbi kọjá kápẹ́ ẹ̀wá wí ti yí káwá dáta saná bá saná ká dáta sẹ́nu láàrin ọmọ kẹ́hún sáfà. Yorùbá sọ pé kò ní balẹ̀ torí pé àfẹ́ ká yọ bàjẹ́ káwá fàyà ìyàwó lásìkò kó pọ̀ ọmọ rẹ̀ ẹ̀ta fọkọ ọmọ rẹ̀ kọ́mọ bí sí é. Alájà kí ló bẹ̀rẹ̀ kí ló jẹ́ ẹsẹ̀ yìí àfẹ́ ká yọ bàjẹ́ ni. Kí ló ti bàjẹ́ nú ayé gangan ayé ti polúkú mo tó bá wọn. Bàbá ẹ tóbi Ọlọ́run tóbi ó tóbi títóbi ó ti ń bọ̀ láti ìdí bọ̀ ẹ sì ń tóbi lọ́nà ni ẹ sì máa tóbi lọ́nà. Masha Allah. Ọjà kan pé ẹwà wí tẹ̀mí kádàkà sàrẹ́ fásán ọmọ kí ó sàfà ọmọ yín sẹ́yìn nù. Ọjà dàkùn ẹ má gbàgbé àmójúkò sàrà táwọn àgbàlagbà máa ń ṣe. Naam. Àmójúkò sàrà táwọn àgbàlagbà máa ń ṣe. Ẹ má gbàgbé. Tọ́lá ìmọ̀ ọmọ kí ó lọ sáì dájọ́ ọmọ láìjà àwọn afọ àdìgbà aládùúgbò ọmọkọ ọ̀sẹ̀ mi ọ̀là gbogbo níjọ láì béèrè. Àmójúkò sàrà ọ̀sẹ̀ mi oríjọ. Àwọn fẹ́rí jẹun ètò kẹ̀mí rẹ nù. Pásì fún ọmọ kí wọ́n nà ní mọ̀nà gíga rẹ àtàlùbáríkà àti gbogbo ẹ̀ pápátá kọ́mọ́sẹ́ Ọlọ́run ló kọ́ da lẹ́tà wọn lófin náà àwọn sábà bí ewu. Bẹ́ẹ̀ni. Gbọ́dọ̀ bá rí bẹ́ẹ̀ ẹgbẹ́ ilé àfẹ́ ilé iṣẹ́ mi Nǹkan pè é. àlùbáríkà ni máa jẹ́. Ọyẹ. Báwo bá rí bẹ́ẹ̀ dé láti lọ bẹ́ẹ̀ kẹfẹ́ yìí níbi àbáwọn náà kúnlẹ̀ bẹ́ẹ̀ kí sábìlì ó gbé níbi àfa rẹ̀ mẹ́wọ̀. Ìtọ́kẹ̀mí rẹ̀ kì í ṣe ìdájọ́. Ìṣèjọba wa kó yàrá ká máa lè kọ̀rọ̀ mọ́ àfa ká máa lè kọ̀rọ̀ mọ́ ọmọ kéwù. Wọ́n bá parí ẹ̀ náà dàgbọ́ tí wọ́n fẹ́ ká yín náà. Àfa yìí gbogbo ilé kálukú náà tá àti gbọ́ra wa yé òun náà òkú là ń bá já. Òkú ni jàre. Àfi ká lọ padà. Tá a bá fẹ́ máa rí kò wọ̀ ọ́ tá a fẹ́ kọ́ lọ́wọ́ ikọ̀ wọ́ ikọ̀ kọ́ lọ́wọ́ fò.